opopolopo gba bi awon eyan bi aba fe se odun awon eyan mo pariwo kaakiri pe ayo ohun na ba ku fi se odun ohun lo mu ki opopolopo awon eyan ti won bi omo to nje ayo ki won mo ku awon mo sakaakiri ti won sakijo kijo lo mu kebe na ki ku awon temi mabe nitori bi pe ayo la omo mi nje ṣugbọn lo re ni mo wa ṣakeesi wi pe ki se ayo ta awon eyan ohun la awon eyan pariwo pa awon fi se odun ayo to wa latodo olorun barikade sala fun gbogbo wa pe ayo na ohun na la ku fi se odun e kaaro etuko ojumo sagbele wa akakatan laaro rock city 101.9 fm nilu abeokuta odudun gbogbo ana la mo eran odun yen ko ti ku lenu o mo nje lenu nkan o mo nje lenu eran odun e ko ojumo e kaabo sagbele wa akakatan se won ni ise bayi logun ise mura sise ore mi tori ise la fin de ni giga ise yen na la wa na o ti bere laaro yi bayi bo ti le je popo awon eyan si wa lenu holiday sugba wa nkan se agbodo kele duwa shanu ayo wa oku ni dibanuje ma se oba mi ani ke ate yin na re aya dada lord eko lo ki wa pe eko ojumo bawo lodun se nlo lodo yin den asituku seme iseme nla ni iseme nla ni nitori wi pe bi odun bade inu eda amo odun ni ege wa bere si mu loloko ojo kan won ni agbo ni ke laruja kolibori ko ma fe bojura ti e ba gbagbe e ri pe latenu bi ojo meta o de yi ohun na ni oruko arabin kan ti o le se ko moyo loju awon oweru kaakiri ki wa oruko arabin o mu en to ti gba kon ni tele tele je alakoso fun oro epo lori ile nigeria yen arabin adezani alizim madweke to ye oruko re o le se ko mo se yo loju awon oweru awon nkan kan bi ose meji seyin leyin gba ti orilede united arab emirates uae ti won ti fowo si iwe adehun pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà wípé gbogbo àwọn ohun tó bá ti jẹ́ ohun ní eléyìí tí alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ epo ọ̀hún tó bá ti ní eléyìí tí wọ́n lọ kó pamọ́ wípé gbogbo rẹ̀ làwọn gbà lọ́wọ́ yìí àwọn tí wọ́n wá lóhun ní náà ìyẹn desani madueke pẹ̀lú ohun ní tó ní káàkiri kì í sì í ṣohun nìkan ohun àtẹni tí ó ti gbà kan rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́ ọ̀gá àgbà pátá ní ilé ìfowópamọ́ oceanic arábìnrin cecilia ibro ẹni tó ti gbà kan rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́ alákòóso lórílẹ̀-èdè nàìjíríà ìyẹn fún olúùlú orílẹ̀-èdè nàìjíríà ìyẹn náà ó wà ń bẹ̀ sínítọ́ ọgbà lá muhammed òun àti ọmọ rẹ̀ samsudeen wọn ní aṣèrè ń kọ̀rọ̀jọ láìmọ̀ ẹni tí ó lò ó. ìjọba àpapọ̀ ti ṣetán láti rí pé gbogbo àwọn ohun ní ọ̀rọ̀ eléyìí tí desani àtàwọn míì tí wọ́n fi owó wa lórílẹ̀-èdè nàìjíríà tí wọ́n fi kójọ gbogbo ẹ̀ làwọn gbà ẹni tó jẹ́ ọmọ alákòóso tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àtàlákòóso àti kòkòóso gbogbo wọn pátápátá gbogbo ohun ní wọn á wà kó papọ̀ sójú kan láàbà wá so mọ́ra wọn. ìjọba àpapọ̀ ti ṣetán láti gba gbogbo ohun ní wọn pátápátá ókùókù báyìí náà ni wọ́n rú. ó dá lórí ọ̀rọ̀ gbèsè àmì tí ó kà yẹn náà ló jẹ́ kébì náà ó tètè ṣe abala ilé yìí tó wà lọ́wọ́ mi yìí tó sọ wípé àwọn àjọ kan tí wọ́n ń jà fẹ́tẹ̀ ọmọnìyàn ṣùgbọ́n tí wọ́n dá dúró lápò ara wọn yẹn àwọn àjọ sẹ́rà àbọ̀ ni wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ pàápàá rẹ muhammadu buhari báyìí báyìí wọ́n ní kó tètè gba ilé ẹjọ́ gíga tó ga jùlọ tó jẹ́ ti ilẹ̀ òkèrè ilé ẹjọ́ tó ń rí sí àwọn ọ̀daràn nílẹ̀ òkèrè wọ́n ní kó tètè gbà lọ báyìí báyìí lójúnà àti lè lọ bèèrè ìwé àti ránṣẹ́ pé desani alisi madueke kó wá lọ dúró níwájú ilé ẹjọ́ náà lórí gbogbo ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí ó so mọ́ desani létí aṣọ wọn ni níṣe ni kí ìjọba tètè gbé ìgbésẹ̀ yìí ló ní kíákíá o wípé torí ogun tó wà ńlẹ̀ yìí ó ti pọ̀ jù kíni ká ti pe léyìí ìròyìn yẹn ló gbé àkọlé gbàdàgbà sórí tó ń sọ wípé ẹ tètè kàn sí ilé ẹjọ́ gíga jùlọ pátápátá tó rí sí ti ìwà ọ̀daràn lágbàáyé láti ránṣẹ́ pé desani kó wá wí tẹnu ẹ o lórí àwọn ìwà ìbàjẹ́ eléyìí tó so mọ́ létí aṣọ àwọn àjọ serap ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ààrẹ ilé wa muhammadu buhari láàárọ̀ yìí. ṣé wọ́n ní kí ṣàgó pàràbà kó tó lọ pàrókò mọ́ wọn níbi ti igi ńlá kọ́ ilé ẹjọ́ gíga eléyìí tó wà fún tó jẹ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú àbújá wọ́n bá ti ró àjọ eléyìí tó ń gbógun ti àwọn tí wọ́n bá ṣòwò lò mọ̀kùmọ̀kù lórílẹ̀-èdè nàìjíríà wọ́n ti ró wọn lágbára yìí pé gbogbo gbogbo oríkẹ́ ẹ̀nà yẹn yín dé ẹ lóore ọ̀fẹ́ ẹ sì láṣẹ àti fún yín láṣẹ àti ròyìn lágbára láti mọ gbẹ́sẹ̀ lé àwọn tí ẹ bá rí pété ẹ̀fúrásì wípé wọ́n lo wọ́n ṣòwò lò mọ̀kùmọ̀kù ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tó wà nílùú àbújá ó ti ró àjọ eléyìí tó ń gbógun ti àwọn tí wọ́n bá ṣòwò lò mọ̀kùmọ̀kù ìyẹn economic and financial crimes commission efcc láti rí wípé wọ́n káàkiri gbogbo ibi tí wọ́n bá dé kí wọ́n mọ káàkiri débẹ̀ kí wọ́n sì rí pé gbogbo àwọn tọwọ́ ìwà bàjẹ́ ọ̀hún
to ba kan gule lori won kogi mo won lori nitori bi pe awon fe ko je rin won ku kaakiri gbogbo ilego ilejo giga to je ti ko temi lorun na ohun lo ba ru won lagbara lo si so fun won pe gbogbo awon ti won ba fura si bi pe odaran patapata ni won ti won si ko owo oluwa lo tori pe gberun samu won ko le samu lorun lowo tori mi ori bi to lo goku to le salo fe le dara re won ni won lo ro ofe ati so fun awon le ifowo pamo ohun bi pe owo ti lagbaja to ni nile ifowo pamo yin agbese le tori pe owo re ko mo nse lo suwo wa moku moku nbo lo ti ri won ba so pe eyan kan won lo le ni olohun isule won lo le ni olohun isule won ni bo lo ngbe olagbaje ni won ni to gbe yan won ni siwo lo ni ile ejo giga ko temi lorun won ti pase fun ajo eleyi nto ri si awon to suwo lo moku moku bi pe e kaakiri awon le fowo pamo be ba ti rowo to po ju owo to ye ke ba nbe lo ilo lo ngba ise wo lo si ti salary re to yen ilo lo wo su e eya tete ya wo di e fa gburu iburo ya se kini oya fagbo oda oya egbon etiyin nu egbon etiyin nu si awon oro nkan to lo nta lowo lowo o wi pe Buhari tun ti ta mo kele bi wa sha nu awon tun ti ta mo oko eko ofurufu pa lo sile America won ni egbon etiyin nu fun iroyin be pe ko kin se iroyin to muyan lori pe iran yen leje lasan lasan ni o ta lo so be la ro yi eni soje alakoso feto iroyin ati asa lorilede wa Nigeria yin Alhaji Lai Muhammad ohun lo ti soro la ro yi oni se ri gbogbo awon iroyin eleje to nlo kaakiri gbogbo ero aye lujara ti won so bi pe are ile wa Muhammad Buhari tun ti ta mo oko ofurufu lo si ile America won ni iro patapata pata ni o pe ko si oto oro kan ninu re won ni baba nbe ni daura nibi to tin mu fura to mu nunu ti won si njeran leya lowo lowo baye eni to je oludamoran pataki fun alakoso na leka eto iroyin ohun lo fi oro na sita yen segun adeyemi loruko oga re Lai Muhammad na wa gba eni gbogbo ijoba soro won ni are ile wa won sise kini won wa ni daura nibi ti won tin mu fura to mu nunu bayi bayi pe won ti lo si orilede America egbon etiyin nu si iroyin kan to nlo nigboro wipe ara ile wa Muhammad Buhari ti teko ofurufu leti lo si ile America won ni iro patapata to jina so to oro ni o Lai Muhammad to je alakoso feto iroyin ati asa lorilede yi lo so be laaro yi se agbo to tadi meyin won ni agbara ni ru agbo be ohun lo mu wa iyen ti o ba nse agbo to ba yokun mu tori agbo ni kun mu ohun o le jaja kankan ṣugbọn agbo ti o ba yokun mu ohun a mo ja egbe oselu People's Democratic Party iyen PDP lorilede Nigeria won ma ti so pe ọjọ kẹsan ninu oṣu kejila lawon se ipade papọ iyen to je ti egbe oselu won ibi ti won ti se ipago eleyi to je torile Nigeria ti o waye ibe na ni won ti yan awon oloye tutun fun egbe oselu ohun iroyin eleyi n to seyo gadagba n to pele waka waka ohun ni a ti gbo pe awon ikan awon asiwaju inu egbe oselu People's Democratic Party egbe Olamborela egbe PDP ohun naa ni won so pe awon ti mu ojo eleyi tawon se ipago apapo nibi ti awon ti yan awon oloye won won yan alaga igbakeji alaga ati bẹẹ lọ nipa awọn ti wa ṣe tan bayi tori pe agbo wọn to tadi mẹyin agbara ni iru agbo bẹẹ lọ mu wa ti ba n ṣe agbo onikunmu ẹgbẹ oṣelu Olamborela PDP power to di kini wọn lawon o ṣe ipago apapọ eleyi to je ti ẹgbẹ wọn lọjọ keji ọjọ kẹsan oṣu kejila alright gbogbo weti. Ọ̀dà recession. Ẹ jẹ́ ó kí o. Ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa ó ṣeéṣe ká àti kúrò nínú recession báyìí. Ó dàbí ẹni pé ó ti ń yàtọ̀ díẹ̀. Ó yàjọra ní ògélédù àṣàánú wa. Lónìí ni wọ́n ń sọ ìròyìn náà pé látànà ni àwọn tí wọ́n ń wẹ ojú bí ètò ìṣúná ṣe rí ni wọ́n ti ń sọ̀rọ̀ pé bá a ṣe ń wo lọ yìí ó dàbí ẹni wípé a ti ń jáde díẹ̀ kúrò nínú recession tó wà nílẹ̀ yìí kílédùwá dí a jáde tán pátápátá ni ká lè bọ́ sí rìsẹ́kì kí gbogbo nǹkan lè máa kí pọ́pọ́pọ́ bí ìgbà tí kéèyàn po tí ìtò kí dáadáa kó wá rí blọọkù tó tutù sínú ẹ̀ òun ni kílédùwá ṣàánú wa ọ̀rọ̀ recession ẹ jẹ́ a máa gbàdúrà wọn ni ó dàbẹ́ ń pa àti ń jáde kúrò nínú recession àti ń fẹ́ bọ́ sí rìsẹ́kì báyìí o kọba òkè
ko je ki eleyi ko se mo wa lara lase idumare se won ni sise sise bayi na lo ba ewure to fin di iya re mu to ba se kini bolo keji bolo iru sise sise be na lo ba olopa kan to yin bo pa odomode kun re kan eleyi ni lo osugo keledua o sa nu wa ni won ni furara malu lo fese ra re lo bi ti won ti pa kolorun ma jare nijo ibi npona kolorun ko si sanu wa ko dere wa ko mo kusuku wa kan je jeje ta ba joko bayi ki ko boko ko mo wole to wa arapin kan ni oke bale ni agbegbe oke bale ni osugo ni ni ipinle osun ohun ni ati gbo pe olopa agbapo olopa kan lo sadede siku pa arapin ohun ti wa poko re isegun emia to je pe o wa ni ibi ti won tin gba bolu iyen ni ipinle osun koda iroyin leyi to te lo so je ko di mo pe arakunrin iye segun ohun ati oga olopa kan mo bede si jo takuroso nibi ti won tin jiyan to di oro ariyan jiyan laarin awon mejeje ti arakunrin yi pelu awon ara re ti won si bere bere ti oga olopa na ti o le so fara ohun latire lara kan lara awon olopa ohun lo ba sadede lo ba gba arakunrin ohun iye segun emia lo ba ju igba ti oloyi fun ibi ti yen ti n pokara ku lesekese ni oga olopa yi lo ba yibo fun edakun solopa le ka pele ni abi odarun ponbele e ma yago fawon olopa be ba ti won ba gbe modani tori opolopo won iwa wo won mo keledua ko saanu fun wa ni odarun olopa leleyi ki se olopa e fi si won otu gbugba won to ba ku na kejo mo lo ko mo ma ba wa gbe a po be a mo ta sire won ojo nbo o na loluwa e ja mo dagbere le ma ro ma fi tile kun yara wa laaro yi adupo pa lo gbe yi lolufe wa te ba wa fi fe je o ta gbe wa si gbugba won ta jo po eto yi po loni odun se ndun o se ndun odun eh yo ma dun ni ko e ba ri mi yo mo po dun ma se edumare gbugbe nu e we yin e lo ko o po ju gbara mi ni ran so e ti aso gbogbo jeje ba tun se si wa ni lo isinmi e ji aso gbogbo ti beru ti beru to re ye beru bayi lo ntojo eh gbogbo wa a tojo ma se edumare anike ato yin na re aya dada lord oko lo ni be ba ti re mi e se ma be re ran dun o ma ha o mo kan yin na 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 oda oda aja mo lo ni laaro ya labi ade olowori anike oni ni ojo aje aje oguru so ori so oboje yo fi le wa yo fi se gbogbe amo abani jeran kuni bani rawe e mo gbagbe akole oro wa nu abani jeran abani muti kuni bani rawe ire o tun di laaro la